ìyá ṣaṣawé níràhùn ọmọ rẹ o ìyá Idris wé níràhùn ọmọ rẹ àgbẹ̀ ló lárọ́ èyí ráhùn arọ́ àlùkò ló lọ sùn èyí ráhùn òsùn lékèlékè ló lẹ́fun èyí ráhùn ẹfun ìyàwó àkọ́fẹ́ èyí ráhùn oko òkèlè àkọ́bù èyí ráhùn ọbẹ̀ ìyá Mọ́yọ̀wé níràhùn ní ìgbà kan. ọmọ Tọ́lá ni o Ìdíyàtú oníràhùn Tọ́lá Elédùmarè ọba nítorí àgbẹ̀ tó láró tó ráhùn aró àlùkò tó lò sùn gan ráhùn òsùn lékèlékè tó lẹ́fun gan ráhùn ẹ̀fun. ọmọ pé ìyàwó àkọ́fẹ́ ò gbọ́dọ̀ ráhùn oko láéláé. ọmọ Tọ́lá ní oníràhùn Tọ́lá Elédùmarè tọmọtọkọ. ọmọ Tọ́lá ní gbéra nílẹ̀ kó dìde. ọmọ Tọ́lá ní má ṣàfihàn. wọ́n máa gbọ́ dídùn ẹnu mi àbùkẹ́ ọmọ Ìjẹ̀bú. Èké 360 ló pè mí sórí aago. ó ní àbùkẹ́ ọmọ Ìjẹ̀bú. wá bá mi kí onítèmi pàtàkì pàtàkì. ìbàdí àrán tèmi nìkan ni. ó ní ọmọ Tọ́lá ní o. òjò pa kí o má po ní tèmi. òrò pa kí o má po ní tèmi láéláé. ọmọ Tọ́lá ní o. gbéra nílẹ̀ kó dìde. Ìjẹ̀bú ṣánilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ṣánilé àwọn bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ wọn níjẹ̀bú Igbó. ọmọ orí molú sí àpè. àbùkíà lónìí mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí wa lọ́mọ gangan. Ìdíyàtú ìwọ lọmọ orí molú sí ọmọ adọ́rọ̀pin. ọmọ ọ̀nàyẹ ló lọ́jà ẹ̀gbọ́. ọmọ onígbó mẹ́fà òkè méjì. ọmọ lọ́jà agbọ́jà búrẹ́tà. ọmọ Tọ́lá ní ìwọ lọ máa ṣàlè gẹ́gẹ́. ọmọ ṣàlè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó lóbìnrin nílé. bí ogún bí ọgbọ̀n àyàwó ń bẹ nílé títí. ìdí ọmọ onígbó má dé o. ọmọ onígbó mọ́ wà ọmọ òwò. wọ́n mọ̀ pé àjòjì tó bá wọ gbòòrò Ìjẹ̀bú yóò tó ẹbọ nílé bàbá tó bí ọlọ́mọ ni. àwọn bàbá yìí ló lówó ìṣẹ̀páyé kówó kúkú di kó tó gbòde. kó tó máa dòwó ẹrú kó tó máa dòwó ọmọ. àwọn bàbá yìí ló ti ná dọ́là kóyìnbó tó kówó dé. òyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí rẹpẹtẹ. ọmọ Tọ́lá ní o. ọmọ onígbó àdéwúre. ọmọ òrìṣà jẹ́ ń dàbí onígbó. ọmọ Tọ́lá ní mo kú ọkú àṣeyẹ. okú ọdún òní. àṣeyíṣẹ́ mi sí lọ́lá Elédùmarè tọmọtọmọ. mo ní kò sí bó ti wù kó pẹ́ láyé tó.
náwó sàré ọmọ lọ́lá Elédùmarè ọba. Kinní kan kì í ṣe wíníwíní ojú omi, àrùn kan kì í ṣe rà tí ń bẹ lálẹ́ odò. Kinní kan ò ní ṣe wá lọ́lá Ọlọ́run ọba. Ọmọ́tọ́lá ni ó òjò ò ní so kó má lè nọjà, kòkòkò lára ọ̀tá ń lé. Ọmọ́tọ́lá ní kó gbó, Ọmọ́tọ́lá ní kó tọ́, kó má fèyí ṣàṣemọ́ lọ́lá Elédùmarè ọba. Tọ́ba níta ló ń kọrin ewì látẹ̀ ẹ̀kọ́, èmi làbùkẹ́ ọmọ wọn níjẹ̀bú Igbó. Ọmọ orí mo dùn sí àṣàlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò lóbìnrin rí. Ọmọ ọjọ́wọ́ ọmọ olókìnẹ́, ọmọ àtìkórí nílé ké ègbọ́. Mo ní tọ́lárọ̀ bá gbọ́ kí ni bàbá ńlá kú bàbá wọn fẹ́ ṣe.